wí mo tún ti dé o. Aláyọ̀fẹ́ tún ti dé sí gbàgede lónìí. Ìbà fákọ́dá ayé o, àṣẹ̀dá àrùn ibà. Lónìí mo rí ibà. Lónìí mo rí ibà lọ́wọ́ Elédùmarè. Nítorí olówó orí Kristánà ni mo ṣe ń pèdè o. Olúrántí ọkọ Olúwa tó sì máa gbóhùn lẹ́nu mi. Ọmọ Ìjùrì ní ìpínlẹ̀ Èkìtì ló ṣọjọ́bí lónìí kó rí jẹ́ kó pẹ́ láyé. Mo ní happy birthday to you o. Olúrántí dákun máa jẹ́ mi ní gbèjègbèjọ. Olólùfẹ́ rẹ, ẹni bí ọkàn rẹ, aya rẹ ló pè mí sórí aago. Ó ní Àyọ̀fẹ́ Akéwì máa bọ̀. Wọ́n bá mi kí fẹ́ ọkàn mi. Olówó orí mi pé ó kú ọjọ́ bíi tòní. Wọ́n bá mi kí bàbá Ayọ̀mídé pé ó kú àṣeyẹ. Ó ní kí n kí ọ pé ò ní fọjọ́ bíi tòní ṣe àṣemọ́. Ó ti ṣọdún èyí o, wàá tún ṣe mí sí i. Olúrántí o, ó yá káre lù bàbá tó bí ọlọ́mọ gangan. Èkìtì kété o. Ìjùrì Èkìtì nílùú bàbá tó bí ọlọ́mọ. Olúrántí ọkọ Olúwa ṣeun. Ọmọ Ẹkẹ, ọmọ Àjò, ọmọ nílé o, ọmọ àdìgbọ̀rẹ́ bọ̀dìdẹ̀. Ọmọ àmárín oko bàtàmú bàtàmú. Ọmọ ẹni mèébẹ̀kẹ́ sì jẹun. Ọmọ kéké ṣe oko pápápá nílé ẹ̀yìn. Ọmọ nílé ọwọ́ ọ̀tún ọ̀nà ìlọ́rọ̀. Olúrántí o, àṣeyí ṣàmọ́dún. Àṣàmọ́dún ṣe púpọ̀ ọdún láyé. Ìgbà ọdún kan ni fún ọ. Ọdọọdún làmí rọ́rọ́ gbọ́ o. Ṣé bọ́dọọdún làmí rẹ̀ wùsà? Ṣé bọ́dọọdún làmí rọ̀mọ́bí lórí àtẹ? Ọdọọdún ló máa bẹ̀bí bẹ̀bẹ̀ tí ń bẹ. Àtẹ̀pẹ́ ló tẹ̀lẹ̀ yí pẹ́. Ọlọ́run ọba ò ní jẹ́ kó rá máyé. Ọdún ire, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún àìkú tí ṣe baálé ọ̀rọ̀ ló máa ṣe lágbára Èdùmàrè. Orí lọ́lọ́run ṣe á ò ní dìrù lọ́lá Ọlọ́run ọba. Ò ní fojú sunkún àyà àtọmọ. Àrídùnnú ló jẹ́ o. Ò ní dá àrísọkún. Aya rẹ ló ní kí n ṣe léyìí fún ọ. Aya ni gift. Mo kí ọ kú ọjọ́ bí tòní. Happy birthday to you. Olùkọ́ rẹ̀ ní kí n kí ọ. Ó ní kí n kí ọ ní gbèdégbèjọ. Orí rẹ kò ní gbàbọ̀dè. Ọlọ́run ọba ò ní jẹ́ kó rọ́ máyé.